Ça, les mains sont top. Bassoir, bassoir. Sobi, à ma gamme, c'est naturel de tout maintenant. Moi, pas voir pour que vous abarané à bire. Avant ton nom, bire, avant de vous faire. Ah, c'est qui en ce domaine, moi qui me banane. Moi, pas un autre, c'est mon combo. Un autre, c'est mon combo. On a d'abord, ça me fait un frontière force. Oui, c'est bébé, c'est ça. Bien, tu dis, n'est-ce pas, mon Ese mbaba Mais ye pas pe pour. fuwa eye eyan wa baba wa ni e tin gbo ti won da awon ibere un ti oye wa ti won fi ye wa ni okan ojo kan alagbo ladejo afolayan eyin ni bere kan sugbon mi o e wa lara awon igbimo ojogbon ti won bere ibere ṣùgbọ́n mi ò rí yín mo gbọ́ ohun yín lẹ́ẹ̀kan ẹ dákun tẹ ẹ bá wà bẹ sọ̀rọ̀ Oyin o wa lori afẹfẹ ẹ àyè wa rí emi yín kí ló dé tá a rí yín a rí a fẹ́ gbé yín tá a rí yín o mi ò mọ̀ dí o mò ń wo gbogbo yín kedere o mò ń wo kábíyèsí o mò ń wo bàbá mi Wande Abimbola o mò ń wo ọ̀jọ̀gbọ́n Fálọ́lá o gbogbo yín ni mò ń wo pátápátá o mi ò mọ bẹ́ẹ̀ ṣe rí mi o mò ń wo olùbẹ̀rẹ̀ sí mi báyìí o. Olóòtú wa rí wọn. Iṣẹ́ ẹ lè gbé wọn síta tọkùn. Ẹgbọ́n síta tó lè béèrè ìbéèrè. Ọ̀jọ̀gbọ́n Afọláyan. Ẹ ṣeun iṣẹ́ ẹ rí mi èmi ń rí yín o. Àárí ẹ máa béèrè ìbéèrè yín àti ìyá àdúgbò. Bóyá ẹ ṣe dúpẹ́. Mo kí gbogbo yín o, kábíyèsí mo kí yín o, kájí pẹ́ lórí o. Kí bàtà pẹ́lẹ́sẹ̀ yín o. Mo kí bàbá mi náà Wande Abimbola o. Wọ́n ní olùkọ́ mi àkọ́kọ́ ní Ifáfitì Ifẹ̀ o. Ẹ ṣe o bàbá. Àwọn sì ni ọ̀gá mi àgbà nígbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ olùkọ́ni ní Yunifásitì Ifẹ̀. Mo kí yín. Kábíyèsí, ìbéèrè méjì péré n lè mí ní, n ò ní gùn. Ọ̀kan ni ò bá jẹ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n bí mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ ni ọ̀rẹ́ mi pàtàkì tí ó jẹ́ mágàjí ilé Olókádé Ìbàdàn Adéwùmí Bello ló ní kí n mọ́gbàwé kí n béèrè lọ́wọ́ kábíyèsí o pé ọ̀rọ̀ Ẹ̀dó àti Yorùbá pé ṣé Ẹ̀dó ń ló dá Yorùbá lẹ̀ ni àbí Yorùbá ló dẹ́ Ẹ̀dó sílẹ̀ ó ní kí n béèrè lọ́wọ́ yín ṣùgbọ́n ìyẹn gan akọ́ ni ìbéèrè tèmi o kábíyèsí ẹ jẹ́ kí n bí yín ní tèmi. Bàbá ẹ sọ nǹkan ní ìbẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ yín lónìí àwọn bàbá wa Wande Abimbola àwọn náà tún wọ́n tún mẹ́nu bá. Àwa ọmọ Yorùbá a tó dádúró lóòótọ́ láti bí ó ti fẹ́ tó ọdún mẹ́ta mẹ́rin báyìí tí wọ́n ti ń kígbe Oduduwa Republic lọ́tún Oduduwa Republic ló sì. A sì gbọ́ wípé bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ni wọ́n sọ pé ìgbà tí Yorùbá fi di ọjọ́ òmìnira àwọn náà fẹ́ gbòmìnira. Ṣùgbọ́n bàbá nǹkan kan kọ mí lóminú ní oṣù kejìlá ọdún tó kọjá yìí a wà ní ìpàdé kan ọ̀rẹ́ mi ọ̀jọ̀gbọ́n Fálọlá a jọ wà níbẹ̀ ní Lẹ́kọ̀ọ́. Àwọn òwe wa kan ń ní à ń fi ètò wọn là ń fi lọ́lẹ̀ níbẹ̀. Wọ́n á ṣe àkíyèsí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n kún bẹ̀. Àti ní ilẹ̀ Brazil ni o àti Latin America ni o àti ní ìlú Èbó gbogbo wọn ni wọ́n wà ń bẹ̀. Àwọn àgbààgbà Yorùbá náà wọ́n kún ibẹ̀. Wọ́n ṣàkíyèsí àwọn mẹ́ta kan mi ò ní dárúkọ wọn. Wọ́n wà níbi ètò náà ní ọjọ́ náà. Àwọn tá a lè pè ní àgbà Yorùbá náà ni wọ́n jẹ́. Ṣùgbọ́n mo wá rí i wípé fún wákàtí mẹ́ta tá a fi jókòó ní Èkó ní ibi ayẹyẹ yìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wò sọ há sí ara wọn. Bí a ti rí, ṣé bí àwọn Yorùbá tá à ń sọ pé a ní orílẹ̀-èdè tiwa, a ní orílẹ̀-èdè tiwa, Oduduwa Republic, ṣé báwọn nìyí, wọn ò bára wọn sọ̀rọ̀. Wọn ò sọ ọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ síra wọn ní létí. Lẹ́yìn wákàtí mẹ́ta oníkálukú wọn bá ti wọn lọ ni. Bàbá báwo la ṣe wá fẹ́ ṣe tó bá ṣe wípé àwọn bàbá wa wọn ò bára wọn sọ̀rọ̀ a sì la fẹ́ di orílẹ̀-èdè tiwa.
nje ro pe eleyi ko sese kabiyesi o ka di pe lori ah mo dupe fun bere nisi nto pin wa ya nisi o lagbara ju nta yan layo lo nto pin wa bi asimu oro ese leyuba o pe aya leyuba ba se mu oro ose leyuba o pe aya kaka o tese ogunogun awon eyan na ni se ese islam esi ba be na ni ogunogun eyan se ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló tún wà nínú òṣèlú. Òṣèlú tá à ń ṣe nílẹ̀ Nàìjíríà pàápàá ilẹ̀ Yorùbá nìsín. Tó o bá ti ṣe ẹgbẹ́ tékejì rẹ̀ ń ṣe ọ̀tá lẹ̀ jẹ́ kúrò láti lè papọ̀ lówó láti lè papọ̀. Èkejì ẹsìn. Gbogbo ẹni tó bá ń gbà ṣe àwa Yorùbá gbà pé ẹ̀sìn tá à ń ṣe yìí ṣé Haúsá ni ó fún wa ní Fúlàní. Wọ́n ti fún ẹ̀sìn bá ọ̀pọ̀lọpọ̀ pàdé ṣáàtò tọ̀rọ̀ pé bàbá ọ̀dà níbo ní a ti kọ́kọ́ pọ́nmọ́ sí aṣílẹ̀ Yorùbá 1850 AD ni mọ́ṣáàsì wà ní Ọ̀yọ́lé níta ti ṣe tí ò tí ì sí. Ibi tá ń pè ní Nàìjíríà lé ni Dádù ní mọ́ṣáláṣí àkọ́kọ́ ẹ̀sìn wá wá látọ̀gbọ́ nígbà tí Iberian Peninsula tí ẹ̀sìn Ìmàlé gbàbẹ̀ títí dé Spain láti Spain dé Mali. Mali ní the first native Bokutu ni wọ́n ti kọ́ the first university Islamic university ní center of Lani wà ní Africa Mali. Now níbẹ̀ ni ẹ̀sìn yẹn ti wọ ilẹ̀ Ọ̀yọ́ ní Ọ̀yọ́ wa ní Ọ̀yọ́ lílọ̀ wọ́n ní ṣe kò níbẹ̀ mọ́ aláàfin gbẹ̀sí ṣùgbọ́n kò jẹ́ kí yàn káláàfin di mùsùlùmí. Ó jẹ́ ó wà láwọn àwa ni àkọ́kọ́ ní orí pínpín ilẹ̀ Yorùbá tá à jẹ́ kí religion wọnú government àbí politics tí ó disrupt rẹ̀ tí ó dàrú ó bá ṣo nífa àwọn ń jọba mo ṣo ṣe kékeré mo ṣe ní ọlọ́ ṣàfùfù mo ṣe kí mo ṣe mùsùlùmí dáhùn wọn ò gbà wọn àwọn aláṣẹ ń kọ́kọ́ ṣe secular state. Ṣùgbọ́n nísìn indoctrination láti gbìyàn lẹ́mí padà ní ẹ̀sìn mùsùlùmí ò ní bá ìfẹ̀sì wọ́n sì gbọ́ àṣà wa ètò wa ẹ̀ máa wà láti gbé sẹ́gbẹ̀tàn ìhó àníjà to the pastor reverend to the faith than even to the state tó gbé ẹ pé ṣe secular state tí ò fẹ́ pé ẹ̀sìn kó dálẹ̀ nípẹ̀rẹ̀ wa kí àbá tí fi yẹn kun pé kábàáyọ̀ yẹn kun bẹ́ẹ̀ ṣùgbọ́n ti lè ní ìfọ̀sọ̀ọ̀kọ̀ bàbá ti dálẹ̀. Ìkejì tí ìjọba kan bá wọlé ní state tó bá ti gbà pé kò wà nínú ẹni tí ó dìbò fún àbáwọn èèyàn rẹ ìyàpá àwọn èèyàn rẹ ò dìbò fún yóò máa jọba yẹn ní sàn-sàn. Àti ìmọ̀ràn díẹ̀ pé ọlọ́run ní ń gbéni nípò ọlọ́run ní sì ń lo àwọn èèyàn wọ́n ti gbàgbé pé kìí ṣe gbogbo èèyàn tí ọba bá sọ pé ẹ lọ dìbò fún lórí ìgbà pé wọ́n nígbà pé wọ́n á ní kó fẹ́ jọba àwọn á máa jìyà ní títí gbàgbé. Ẹni tẹ́ sì fìyà jẹ sórí rẹ̀ pẹ̀lú èèyàn ẹ̀yin máa Yorùbá
ta so pe e ma kan ra yin je pe e gba rara kan yo ba yin ja bu se ni o ni gba ka de ba lere o be go ji e du ma ga ji fo e lu ti a ko me ji si e lo fe gbe a je bo be ko won gbe mo de se ta mo de se na gbe Everyone to sell the Sabiola. Tien di bofu. Tien kwe bo de yoti. Bo do tia tien di bo nene di ay pata pata. On lo goma, lo se gwe. Lo kuri, ta bagbe soli mo ba si ma kwe bo. Tio da di. Tien tien di bo bo le aso ta. Tien wa jodi me. Tien wa la mwa lo lo bo. Ki e de tojo lo go, bo so si lo. Iwe iroyin ko so gbangba pe ton ba gbe fun mo ni pepa e gbe fun na ba ba pa kan pa e mo pe lewa won gbe lewo won si ti mole ti mole ti mole ti mole ke se pe court lo dajo fun pe ti mole mo mo akeke keke ayeye mo ni odun keta se se ni ba ri so pe e a ko fun mi ja lo ba gbe Je voulais dire que c'est une étude. Merci. Nous voulons que nous fassions la bâtisse. C'est une étude. Nous voulons que nous fassions la bâtisse. Nous sommes là. Nous trouvons une façon de faire. Nous sommes bénis. Mais nous avons été un homme. C'est tout le monde. Et puis, c'est ça. Mais ba lo si church ba lo service na kan yo so pe nkan orilede ati gbagbe eni ko bi e amọ tojo ma se tojo do na ni ni bi mo so kere tuba awa balagba tan si mi wa bo be ko suru ti ya wa pe ba po ba jo yin se ba so fun yin se o telephone pe ana fi ni ni ko akan lu ti joba nte so yi o ona ma nta cha je o jagbon nta fi sin o jagbon a won wa ti mo leyin oda ma ka lo ta ba si mu yan ko nigba ti won ge si nigba ti en pa yan la me Eri pe awon tojo yen bufu won lawo fun America na to won pelu awon tojo yen dudu lohun ba le ti to awon le dalugbe so apo wo won yin ban si won won yin ban si awon to fori fufu nbe so apo wo awon yen ni kan lo won ti pa won lo chaque jour ni South Africa to le wa la re awon to lo ogoro yen to lo temple mu tan ten so ko lo disiti won si ba ba ni won gbogbo agbaye nu won n to je ki lo suburu e meti lo to su to ku fu lo laarin se ogbo seju gbogbo a to lo si bi kini te ko obirin okun omode mo si pa won lo be lati ko be wu gbogbo a to wa si je gbogbo a ten fe wa ni gbogbo a je se ni owo la ni da Ita ni ma kwa ma wa ni ta pada sibi ti a ni ifoso oko ti o yi wa ti ese ma te ba lo si so ti tu ba to ba so pe e tu a je jo ba o e ma lu di si o nkan kan e na wa pe iwo ba to se e jo ba to a ni si so da o si daada fun e ni melo lori ise nu mu awon te bi ma fi religion wọn fi wáṣù àwọn afinilúdọ wọn fi tẹwà mọlẹ àti ìgbàbẹ òṣèlú ṣe n tó wà ní pdp ṣe bàbá sọrọ pé ẹ kò ní báyìí tó wà ní apc ṣe wọn kọ ìṣẹlẹ báyìí ní ṣe orí àtọṣán papọ òkùnkùn àti mọlẹ kò sí nìkan náà ṣùgbọn ayé ìgbésí ayé wa ń kọ ìgbésí ayé àwọn ọmọ wa ń kọ ó sì ẹ ti tún dání sí kí lámà tí ó ṣẹlẹ ní nǹkan bí ọdún mẹẹẹdógún ọgbọnrún tó ń bọ
So, kabiyesi o baba mo ki gbogbo eyin eyan wa kaakiri ti e ba wo oju ojo e ri wi pe ojo ti lo e ni ki a mo sa won o mu onibere wa keta to ku sugbon ibere meji abi katabo.